fẹ̀tẹ̀ múlẹ̀ ṣe kìrìbìtì ó ti dé bóyá sọ máa bí ẹ wá gbọ́ ìjìnlẹ̀ èdè tó gbé wá ó tún ti dé. lónìí lórí ètò ìjìnlẹ̀ a máa sọ̀rọ̀ nípa òṣùká. òṣùká jẹ́ aṣọ pélébé tí Yorùbá máa ń lò. Wọ́n á máa ṣù kí ó lè ní àǹfààní àti ràn wọ́n lọ́wọ́ láti gbẹ́rù. Tí wọ́n bá ṣù pélébé wọ́n á fi sí orí. Tí wọ́n bá sì ti fi sórí wọ́n lè gbé ẹrù ká. Kí wọ́n ṣe aṣọ nìkan ló máa ń lò. Bí èèyàn bá wà nínú oko tó sì fẹ́ rẹrù wálé, lọ́pọ̀ ìgbà àwọn bàbá wa máa já àwọn ewé kan tàbí kí wọ́n tu ẹ̀kan. Tí wọ́n bá tu ẹ̀kan yìí wọ́n sì ṣù rúgúdú tí ó dàbí òṣùká eléyìí tí wọ́n gbé ẹrù lé. Lọ́pọ̀ ìgbà àwọn tí ó máa ń ru ẹrù tó lágbára ní máa ń lo òṣùká, ṣùgbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé ẹrù yìí kò ṣùká ẹni rẹrù lẹ̀rù pa. Ìdí ni pé ìmùlẹ̀ kan ń bẹ láàrin òṣùká àti ẹrù eléyìí tí ó fi hàn wípé òṣùká kì í fẹ́ kí gbogbo wàhálà ẹrù náà kí ó wà lórí òun. Torí náà àwọn tí ó bá ru ẹrù yìí gangan náà ni ẹrù ń pa. Ṣé wá rí bí èèyàn bá ru ẹrù tán nílẹ̀ Yorùbá tí ó bá ju òṣùká sílẹ̀ tí ò tú, ó ṣeé ṣe kí ọ̀run máa wọ ẹni náà. Àwọn ènìyàn tọ́rùn bá ń wọ̀ nígbà tí wọ́n bá ju ẹrù lẹ̀ tán, Yorùbá máa sọ wípé kí wọ́n lọ síbi òṣùká wọn kí wọ́n sì gbìyànjú láti tú. Irú òṣùká bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá tú, ọrùn tó ń wọ irun náà yóò sì ní àtúnṣe. Kódà wọn a máa ṣe ìkìlọ̀ wípé nígbà tí èèyàn bá rẹrù tán, òṣùká kì í ṣe nǹkan tó yẹ kéèyàn kàn jù sílẹ̀, torí pé àwọn kan a máa mú fi ṣe nǹkan tó sì jẹ́ wípé irú ẹni tí ó bá lo òṣùká náà ọrùn ó wọ̀ títí tí ó fi jáde láyé. Ṣé ni pé ọ̀rọ̀ òṣùká lágbára? Torí náà bó o bá ti ru ẹrù, ò bá dára fún ọ láti tètè kí o tú fúnra ara rẹ kí o sì má jẹ́ kí nǹkan kan kí o ṣe ọ́. Apá kejì òṣùká yìí ni a ti máa sọ̀rọ̀ nípa òṣùká tí wọ́n ń jù sí ewúrẹ́. Ó jẹ́ ti rí irú ẹ̀ rí tí wọ́n ṣu òṣùká tí wọ́n gbé ewúrẹ́ sílẹ̀ tí wọ́n sì gbé òṣùká yìí ka ibi etí rẹ̀. Bí wọ́n bá ti gbé ka ibi etí rẹ̀ yóò sùn lọ fọnfọn ni, kò ní mọra mọ́, kò ní mọ nǹkan tó kù tó yẹ kí òun ṣe. Ẹ sì rí wípé ní kété tí wọ́n bá tó ti yọ òṣùká yìí kúrò, inú ewúrẹ́ yóò tún dìde tí ó mọ̀ sá lọ. Bí wọ́n bá wá gbé òṣùká lé ewúrẹ́ létí mọ́lẹ̀ tí ó sì sùn síbẹ̀ lọ, ẹ rí tí ó bá ti kọjá ọjọ́ kan tó ń lọ oko ọjọ́ méjì, ó ṣeé ṣe kí ewúrẹ́ yìí kó fẹ́ kan gbẹ́mìí mì. Bí òṣùká yìí bá sì ti yọ pẹ́rẹ́ lórí rẹ̀, ẹ rí tí ó mèrè tí ó mọ̀ sá lọ. Òṣùká yìí ní agbára. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti rí irú ewúrẹ́ bẹ́ẹ̀ rí. Òṣùká wọn a tún máa ṣù sí ejò kan, tí wọ́n sì jù sí orí ejò yìí wà ńbẹ̀ títí tí wọ́n fi lọ mú àwọn ènìyàn tí ó pa wá. Títí ìgbà míì tí a tún máa pàdé, Olúwatóbi Ọládipúpọ̀ ní orúkọ mi tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Superlight. Ọmọ pálámúlé ṣe kíjan, ọmọ ọ̀dẹ̀dẹ̀ múlẹ̀ ṣe kìrìbìtì, òṣùpá lé a ní ògún, agbélé ajẹlẹ ní ọwọ́ rẹ̀ bá tó ẹ̀jẹ̀ ò tún ṣe. Ó dàbọ̀. Ìjìnlẹ̀ èdè tó gbé wá ó tún ti dé.